Abíọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o. Bíọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Kórè inú ẹ mọ́ bá tòjì jẹ́. Kíwọ́ ó máa ṣàkóbátà o. Bíọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Abíọ́lá o. Ṣé ń bẹ́lẹ̀ ní àbúrò di ilé ló bá wò dé ní ẹ̀yìnkùlé ló bá wò dẹ̀dẹ̀ wò. Orí yàrá ló bá wọ̀ kankan lé. Wọ́n pèrè rẹ̀ pé kó wá kú. Bẹ́ẹ̀ ni wọ́n pèrè rẹ̀ fárùn láyé mi. Mo fẹ́ rán létí pé òní lọ́jọ́ òbí rẹ̀ gangan. Bí mo bá fẹ́ kórí kí bàbá rẹ̀, orí mi á dìde. Bíọ́lá, Èkó aró mi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́ àròdẹ̀dẹ̀ máa já sóńsá níbi tá a gbé bí ọ. Èkó ẹ̀yin lọ́mọ Kúdẹ̀tì, àbàtì àlàpà, wọ́n bàjá wọ́n bá rẹ́, èyí tí ó bá barí olúwa rẹ̀ àjùnù ni. Ìwọ lọmọ pátákó ẹ̀fọn kàkàkà tí ká já lẹ́nu. Ọmọ àrídẹ́sù pólé. Ìwọ lọmọ àtùpà dógànràn. Wọ́n ń tún ṣe ń jó wọn lọ́wọ́. Àwọn tó ń dó lọ́wọ́ wọ́n fi ń banu. Ìwọ lọmọ Òṣùpálẹ̀ àní Ògún. Ẹni ọwọ́ baba ńlá kú bàbá rẹ̀ bá tó ẹ pé ó lọlẹ̀ tún ṣe. Ìwọ lọmọ afínjú lé wọjà wọn àrìn gbẹ̀ǹdẹ́kẹ́. Ọ̀gùn wọjà wọn apá ṣíọ̀ṣíọ̀. Ọ̀gùn ṣíọ̀ṣíọ̀ ní òrẹ́rù àfínjú wọlé. Bíọ́lá wo bí orí gbé ọdẹ òwe. Kò bá wo bí orí gbé ọdẹ òwà. Ìwọ mọ̀ pé o lè dépò yóò wo bí orí gbé ọdẹ. Ṣọdúnmọ́dún làwa ṣọdúnmọ́dún. Aṣoṣùmọ́ṣù làwa ṣoṣùmọ́ṣù. Ọdún ní dùn ká mọ́ ọmọ òbí lórí àtẹ kórìjó pẹ́ láyé o. Iwájú iwájú lọ́pọ̀ ẹbí tí ń rí sí. Ọ nítànà wò sáré ọmọ kó tó lọ láyé ń bí. Ẹrọ̀fọ̀ kì í bódò sàn. Ó ní kánjú kú. Ó ní fọjọ́ lọ́jọ́ lọ. Níre lọ́rọ̀ àtàrí. Ojú rí báyìí sí owó. Wọ́n lójú rí sálà fi wọ ọmọ tuntun. Abíọ́lá o, òní lọ́jọ́ bí rẹ̀. Sá máa jó kó máa yọ̀ ní tiẹ̀. Happy birthday to you.